Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. Wọ́n ní tí àwa obìnrin tá bá ti ṣe ọkọ wa pé kí wọ́n nà wá one and kí wọ́n dẹ̀ yẹra fún wọn. Ẹ mọ̀ pé ó ti contradict ara wọn. So ṣe lè tàn mọ́lẹ̀ tàbí lè explain ní nǹkan tó contradict ẹ dúró ẹ ṣe sùúrù. Question tó dáa ni. Kò sí nǹkan tó contradict ti ara wọn nínú òfin Ọlọ́run. Ẹni tọ́lọ́run bá fẹ́ ṣàánú yóò rí. Ẹni tó bá yẹ pé so ṣe rí wípé ẹ má lu ìyàwó ẹ má ṣe nǹkan. Àwọn àfáà máa ń sọ sẹ́ǹgbọ́. Àwọn àfáà máa ń sọ fún wa wípé torí pé kò oore tó ń bẹ kò dáa. Àní sọ wípé kò á sọ wípé oore tó ń bẹ níbi ká máa lu ìyàwó. Gbogbo nǹkan ló fi fà sẹ́yìn ju agbúrò rẹ̀ lọ. Ọbàdé là sọ fún àwọn Kùránì. Ó ní àwọn ọ̀gbìn ṣọlá. Ó ní wallati takhafuna nushuzahunna fa'izuhunna wahjuruhunna fil madaji' wadribuhunna. Bẹ́ẹ̀ bá ti ń báyà wípé àìfẹ́ gbọ́rọ̀ ó ti wà nínú ìṣesí àwọn ìyàwó yín fa'izuhunna. Ní tẹ́ kọ̀ọ̀kan máa ṣe ni kí ni ẹ̀kọ́ máa ṣe wá sí fún wọn. Ẹ bá ṣe wá sí fún wọn gbọ́ wahjuruhunna fil madaji'. Wahjuruhunna fil madaji' tẹ́yìn lọ ń ka bóyá translation àbí nǹkan kan lè lọ ń ka bẹ́ẹ̀ tó ń sọ fún yín pé kọ́ pa wọ́n tì. Kò sí ẹni tó tú wahjuruhunna fil madaji' sí pé kọ́ pa wọ́n tì. Mo ń gbóyè yín nìsín. Ẹ lè máa tú Quran. Ẹ lè máa tú Quran bí ẹ sọ pé Quran lẹ́yìn fẹ́ máa tú. Afa ẹ̀ka tó lọ wahjuruhunna fil madaji'. Kiri tí wọ́n wahjuruhunna fil madaji' ẹ̀ka lọ kẹjẹ ká lọ síbi tán lọ. Wahjuruhunna fil madaji'. Afa ẹ gbọ́ wahjuruhunna fil madaji'. Ẹ ṣe hajuru wọn. Ẹ pa wọ́n tì lórí ibùsùn. Ànábì sallallahu alaihi wasallam. Kí wá ní nǹkan tá a tú tó yàtọ̀ sí nǹkan tẹ́ ń sọ. Ṣé Kùránì yìí lẹ́yìn ni? Ṣé ẹ̀yin ka hadith Ànábì sallallahu alaihi wasallam? Nǹkan tí mo sọ kọ́ yẹn farabalẹ̀. Kí la tú tó yàtọ̀ sí nǹkan tẹ́ ẹ tún sùn. Ṣebí wahjuruhunna fil madaji' ẹ yẹra fún wọn ní ibùsùn náà látú. So ẹ pa wọ́n tì ní ibùsùn. So ìyá mi ṣe ẹ kàrọ lọ. Ṣànábì ò padà ṣe bàyánu ẹgbọ́ àfa. Ṣànábì ò padà ṣe bàyánu wahjuruhunna fil madaji'. Ẹ ṣàkà ọ̀rọ̀ lọ. Ẹ ka ọ̀rọ̀ lọ ẹ ka àyàtọ̀. So lẹ́yìn ìgbà náà wadribuhunna ẹ wá náà wọn. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ sójú. Ẹ ṣe sùúrù àfa. Ẹ já múlẹ̀ ọ̀kọ̀ọ̀kan. Ẹ ṣe sùúrù àfa. Ẹ ṣe sùúrù ẹ já múlẹ̀ ọ̀kọ̀ọ̀kan. Èmi ní point. Àfa ẹ má sọ̀rọ̀ lọ náà. Ẹ ṣe sùúrù náà. Ẹ dẹ̀ ń sọ̀rọ̀ lọ. A ti gbọ́ náà ṣe bá ti gbọ́ nǹkan tẹ́ ẹ sọ ẹ ti kà á ti gbọ́ àfẹ́ gbọ́ la ní kẹ́ ẹ sọ̀rọ̀ ni a fẹ́ gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ náà la ṣe ń gbọ́ yín ẹ dẹ̀ ti kà á tán so bẹ́ẹ̀ ṣe ń tu nǹkan tí mi kàn fẹ́ béèrè question so ìyá wa máa béèrè question àwa náà máa ní nǹkan tá máa fi béèrè question láti fi support ara wa ẹ understand so láti lè jẹ́ kọ́rọ̀ lè yé I mean in short so ó ní pé bẹ́ẹ̀ ṣe ń tu yẹn sọ pé Allah sọ pé fa'izuhunna ẹ ṣe wá sí fún wa wadribuhunna lẹ́yìn náà ibo ni lẹ́yìn náà wà nínú ọ̀rọ̀ yẹn nǹkan tí mi kàn fẹ́ béèrè ni ibo ni lẹ́yìn náà wà nínú verses yẹn tẹ́ ń sọ pé lẹ́yìn náà pé àlàyé tẹ nǹkan tẹ́ ń sọ yẹn wípé ẹ kọ́kọ́ náà wọn ẹ ṣe torí èsì ọ̀rọ̀ yín bẹ́nu Al-Qur'an lẹ́yìn náà nínú àyà yẹn ni ẹmu wa lẹ́yìn náà. Nígbà tí ẹ ṣe sùúrù ẹgbẹ́ nígbà tó bá dẹ́dà sọ ibi fáyìn lùhún náà ẹ ṣe wá sí fún wọn. Wá ní wahjuruhunna fil madaji' wadribuhunna. So ẹ̀yin tú wáwù yẹn sí kíni? Kí lẹ̀ ń tú wáwù yẹn sí? Kí ni ìtumọ̀ wáwù lọ́dọ̀ tí? Kí ló dé tó fi gbọ́ mi? Kí ló tó fi jẹ́ wípé ó tẹ̀lé fa'izuhunna? Mr. Malik àti Mr. Ọlá Afáọlá bóyá wáwù ni ẹlẹ́yìn náà ìyẹn kọ́ ni kò sí nǹkan tó ṣe kàn wá pẹ̀lú lẹ́yìn náà. Àkọ́kọ́ ó ti sọ pé ẹ ṣe wá sí fún ẹ̀kejì ó ti sọ pé ẹ yẹra fún lórí ibùsùn ẹ̀kẹta ó ní kẹ́ lù wọ́n nǹkan tá a tú náà nìyẹn
tí Allah ò kí ń ṣe ọlọ́run, tá Allah bá jẹ́ ọlọ́run, Allah ò ní máa instruct ọkọ ní pé kó lu ìyàwó ẹ̀. Reason tí ìyá wa kò fò ṣe ń béèrè yẹn pé báwo Allah ṣe máa ní kí ọkọ kó lu ìyàwó ẹ̀, so ìyẹn ọgbọ́n ni a wà after kò sí ṣe understand. So ìyá wa kò fò, ẹ̀yin náà dẹ̀ ti gbọ́ lẹ́nu àáfà báyẹn pé Allah sọ pé kí ọkọ yín kó lù yín lójú fọ́, so ìyẹn ni kẹ́ ẹ sọ̀rọ̀ sí. Ìyá wa kò fò. Ìgbà tó ti kà á báyẹn, so ẹ lè béèrè question lọ́wọ́ wọn pé ṣé Ọlọ́run Olódùmarè ló máa ní ká máa na ìyàwó wa, so ẹ bá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí obìnrin, so pé since táwọn náà fúnra wọn ti fẹnu wọn kà wípé Allah ní kí wọ́n nà yín, lẹ́sùn mọ̀ ní wáwò ní gbogbo yẹn ká gbé sẹ́gbẹ̀ kan lóòótọ́. So now wọ́n ti confirm ẹ̀ pé Allah ní ká nà yín o, so báwo ni kí ni value yín nínú Islam tó fi jẹ́ sí pé ẹlẹ́tọ̀ọ́ nínà, so kí náà fi yín wé, kí náà fi ẹlòmí àwọn questions yẹn lọ́wọ́ wọn. So náà gbọ́ àwọn questions, I want answers. Ìtọ́rẹ̀ lọ ṣe gbé yín wá sókè bí báyìí, Mr. Olawan. ẹ̀yin náà ti túmọ̀ ẹ̀ sí Yorùbá, ẹni pé kó yẹra fún wọn, kó dẹ̀ nà wọ́n. Is that not what you said? You said it just now. Ọba dẹ́dà ní kí àwọn ọkọ wágìrìbò náà ẹ̀nà àwọn ìyàwó ǹgbọ́ ọba dẹ́dà sọ bí àbí ẹ̀yin ní ọba dẹ́dà ní kẹ̀nà lójú fọ́ ẹ̀nà wọn lójú fọ́, kò sẹ́ni tó bá yín fẹ́, kò lè sẹ́ni tó máa bá yín pèrè ẹ̀yin ẹ̀nà wọn lójú fọ́, so ìyẹn ajá tilẹ̀kùn ẹ̀. ọba dẹ́dà ní ìgbìmọ̀ náà ṣẹ́ ń gbọ́ òun ló padà sọ́jú aláya aláwọ̀ ìpọ̀lápọ̀ wà wọ́n làbí ìfòsọ̀bí, ó mẹni tó dá ó sì mọ tó dá sí yín lára, àbí tó bá dẹ́dà bá ní pé kọ́kọ́ lù yìí, àbí ẹ̀yin wá ń sọ wípé àpọ́nlé wo ni Islam fi sí yín lára, wọ́n fi ní kọ́ lù yìí, àbí ṣebí tẹ́ ń sọ nìyẹn pé àpọ́nlé wo ni Islam bí sí yín lára tí wọ́n fi tẹ́ fi tọ́ sí yàrá tẹ́ fi tọ́ sí lùlù. Yes, now. Àbí. Beating is beating now. Èsì ni. Then is it not part of beating? It's beating now. Gbogbo nǹkan ló lésì lọ́dọ̀ àwọn àfà. Ẹ fún mi lésì. Ẹ máa gbọ́ ìyá wa. Irú àwọn mọ̀sáìlú báyìí òwúlò tọ́ọ̀tì là ń pè ní òṣòlù fífẹ́ òwúlò tọ́ọ̀tì. So gbogbo ẹ̀dẹ̀ la lésì fún. So ẹ pè Ọlọ́run lẹ́jọ́ ní kóòtù wípé kí ló dé tó sọ wípé ẹ̀tọ́rùn yín fi tọ́ sí lórí tí ò fi pọ́n yín lé. Torí pàfà kọ́ ló sọ Kùránì nìkalẹ̀, so ti yé nìyẹn. Sísá kò fò ṣé kóòtù ló fẹ́ máa ṣẹjọ́ aláǹsìn? Ẹ jọ̀ọ́ mo fẹ́ kọ́ mi. Ṣé kóòtù ní ká gbẹ́jọ́ Kùránì lọ báyìí sí? Alfa Malik, mo fẹ́ sọ̀rọ̀. Ẹ gbọ́ àìdí yá wa. Ok, nǹkan tí Alfa yẹn sọ, ara nǹkan tá à ń sọ nìyẹn nípa ẹni tó bá ti gba ẹ̀sìn yẹn sí ọpọlọ tí ọpọlọ ò bá ti là. Ṣe rí èsì tó fi fún wa ń sìn nínú Al-Qur'an Karim dẹ̀rẹ̀, Allah subhanahu wa ta'ala ó sọ wípé ó lónílàákàyè lòun bá wí Alfa Malik, tàbí ṣé mo gbà tàbí mi ò gbà. Ó tún wá tẹ̀síwájú, ó ní sẹ́yìn ò ní làákàyè bí ni, Allah ló ń sọ bẹ́ẹ̀, Ọlọ́run tiwa kọ́ ló ń sọ bẹ́ẹ̀, Elédùmarè kọ́ ló ń sọ yẹn. Kí ni mo wá fẹ́ fàyọ ń bẹ̀ yẹn ni wípé Allah fúnra rẹ̀ mọ̀ wípé òun dá àwọn èèyàn kan tí ọpọlọ wọn ò pé. Torí Allah ò sọ wípé obìnrin ni mò ń bá wí o, question mark obìnrin leléyìí o, ọkùnrin ni o. Náà ìgbà tí Allah kó gbogbo ọkùnrin àtobìnrin pọ̀ wípé onílàákàyè lòun bá wí, ó tún ní ṣé ẹ̀ ṣe làákàyè bí ni. That means to say ẹni tí onílàákàyè wà nínú ọkùnrin, Sister Kofo, tí ẹni tí onílàákàyè lọkùnrin tó bá fẹ́ yín, ṣé gbogbo ẹni tẹ́jọ wà nínú class, bóyá primary school, secondary school ni or uni ni, ìgbà tí gbogbo ẹni tẹ́ wà nínú class, ṣé gbogbo ọkùnrin tó wà ń bẹ̀ ló smart? No. Okay, now tẹ́ bá wá lọ fẹ́ni tó jẹ́ pé òun ló ń rúpò, ọpọlọ ẹ̀ sún sẹ́yìn, ẹ̀yin gan lẹ̀ ń hẹ̀pẹ̀, kóun wá máa lo irú háyà yìí fún yín.
tó dẹ̀ jẹ́ wípé ẹ̀yin gan ẹ mọ 100% more than him about him. Yes. but ẹ kàn wò ó torí ìfẹ́ lẹ ṣe fẹ́fẹ́ kóun wá lọ máa lo kó fẹ́ máa lo àyà yìí fún yín ẹni tó jẹ́ pé kò ṣe pé àmọ́ náà tó bá bímọ gan wàá mọ̀ pé eléyìí smart eléyìí ò smart títorí ẹ̀ tí wọ́n bá wá fẹ́ lo irú àyà tí Allah sọ fún wọn yìí you can imagine that ẹni tó yẹ kí wọ́n gan kó máa tọ́ sọ́nà kóun wá máa lo àyà yìí wípé mo máa lò ẹ́ ní ọlọ́run ló sọ bẹ́ẹ̀ ó lọ question ọlọ́run just imagine ọlọ́run Saudi ò bá wa sọ̀rọ̀ ìyà kan fi jẹ obìnrin tó ń sọ nínú àlùkùránì ti pọ̀ ẹ máa jẹ̀yà láyé ẹ tún máa dé àlùjọ náà wọ́n tún ní ẹ̀yin obìnrin ẹ lọ máa ṣe sàárà ẹ máa wájú rere ọkọ yín ẹ máa ṣe kinní kan kẹ má lọ wọná ànábì nígbà tóun tán fi inú náà wọn òun àwọn obìnrin ló pọ̀ ń bẹ̀ obìnrin lẹ ti ń bá sùn láti ọmọ ọdún 6 tí ò mọ nǹkan tó ń jẹ́ love tí ò mọ nǹkan kan ọmọ tó yẹn fi bèbí ṣeré tẹ́ ẹ̀ ń bá sùn láti ìgbà yẹn obìnrin náà ló máa lóyún obìnrin ló máa bímọ obìnrin ló tún kó lẹ́rú tó ń lọ káàkiri àná àwọn ò lè fọwọ́ tọ́ wọn láyà wípé òkè ẹ gba ẹ̀sìn yìí tó bá máa sọ́ọ̀sì máa ní Muhammad olọ́jà wọ́n wá kógun wá bá ní ibi tó ti lọ ibi tó ti kógun wá bá wọn ló ti sí ìsàwọn obìnrin tó wá jagun tàbí àwọn lọ sílùú bòmíì tó lọ jà ń bẹ̀ tó ní tí wọn bá lè gba Islam wọ́n máa san tax gbogbo àwọn obìnrin tó ń kó lẹ́rú báwo ló ṣe ń ṣe wọ́n ọjọ́ tí gbogbo àwọn obìnrin wọn bá ń ṣe period sister Kofo just put yourself just imagine kankan di ojú yín kẹwàá máa imagine pé ẹ̀yin ni nǹkan yìí ló ṣẹlẹ̀ sí ẹ̀yin àti mọ́mísí yín ẹ wà nínú ilé wọ́n dẹ̀ kó ogun dé bí àwọn boko bọ́n ṣe máa ń ṣe káàkiri Nàìjíríà yẹn wọ́n wá kó yín lọ sírú ibẹ̀ yẹn wọ́n wá lọ dè yín mọ́bì kan wọ́n wá sọ yín dẹrú ẹ̀yin lẹ wá ń gbálẹ̀ ẹ̀yin lẹ wá ń clean ẹ̀yin lẹ ń fọ màálù lẹ ń fọ gbogbo ẹ̀ ìyàwó tán wá wà nínú ilé wọ́n ti bá wọn sùn tán wọ́n wá ń ṣe period ọ̀hún tún rí yàn kan ṣe nǹkan kan fún wọ́n tún wá kí ẹ̀yin mọ́lẹ̀ just like that just imagine ẹ̀dẹ̀ lọ́lọ́run ló rán yín fún gbogbo kínní lọ́lọ́run kọ́ ló rán yín bọ̀ gbogbo orúkọ yìí ò kó ọlọ́run yín aláàyín kọ́ ló òun kò rán yín wá sílẹ̀ ilẹ̀ Yorùbá kò rán yín wá sílẹ̀ kó tí ò jíire wọ́n wá jà wá lólè ni wọ́n wá fi kó wa lẹ́rú ni wọ́n fẹ́ẹ́ fi wá gbalẹ̀ wa ni wọ́n fi dà lámọ̀ rírú ni tó bá wá béèrè lọ́wọ́ àwọn pípù yìí wípé ẹ sọ nǹkan 5 tí Islam tó wá ṣe fún wa ó yẹ kí ẹ máa bójú ni sister Kofowórọlá ní lẹ́ṣẹ̀ wà yín sì kọ́ béèrè wípé nǹkan 5 wo ni bàbá yín ló ṣe fún yín nínú ìgbésí ayé yín kẹ wá máa kà á pé lọ́jọ́ kan ó ra sweet fún mi òun ló kọ́ mi bí wọ́n ṣe ń lá sweet ọjọ́ kan ó mú mi lọ ó ní kó sọ bàbá mi ló rán mi lọ sí school bàbá mi ṣe báyìí nínú ìgbésí ayé mi ó ní a lot of things uncountable irú àwọn ẹ̀sánbù tá fẹ́ máa gbọ́ kò ń ṣe pé àwọn ló kọ́ mi bọ́n ṣe ń wẹ̀ fòkù àwọn ló kọ́ mi bí mo ṣe ń hùwà ọdẹ kan wá sí bíbá níjẹ tàbí jẹrin kan ni ó ní gbogbo nǹkan tóun ṣe bóun ṣe ń hùwà Allah ló kọ́ Muhammad ló kọ́ o that means òbí tó bí ẹ ọ̀hún níwà rárá ẹranko wà tó jẹ́ wípé ẹranko ó ń help ẹranko ẹgbẹ́ ṣé Allah ló bọ́lẹ̀ láti kó ẹranko yẹn just common sense ní gbogbo àwọn kinní bèbí ti ṣẹ́jú àwọn pípù yìí kàn wá ó wá dà lámòrí wa rú ni ó ní kí làálà ṣe àwọn nǹkan tèmi lè kà wípé tán bá sọ pé nǹkan téèyàn ṣe nígbà tán máa mú ẹ̀sìn wá sí ìlú yín ó lè pọ̀ rẹpẹtẹ ẹ lè sùn ẹ lè wọ́n gbà yẹn ẹ máa ń sá káàkiri orí igi ni ìgbà tó ń gbé ẹ̀sìn yìí wá ẹ bẹ̀rẹ̀ sí nínú fọkànbalẹ̀ kò sí olè mọ́. Nọ́mbà 2 ìgbà kó tó di pé aláàdé ẹ ní oúnjẹ ẹ lè sọ nǹkan kan pẹ̀lú oúnjẹ gbogbo everything ẹ tẹ mọ́ bó ṣe ń jẹun imú lẹ máa ń fi oúnjẹ sí nígbà tó wá gbé ẹ̀sìn yìí dé rán ẹ̀ṣẹ̀ kọ yín wípé ẹnu rèé imú rèé ẹ̀yin pípù yìí ẹ bá máa fi oúnjẹ sí imú àti ojú yín ẹnu báyìí lẹ̀sìn yìí sọ wípé kẹ máa fi oúnjẹ sí. Nọ́mbà 3 bóyá nígbà tí ọtọ̀ tí ìgbẹ́sìn dé gbogbo àwọn obìnrin pátápátá oníṣìnà ni wọ́n oníṣìnà ni gbogbo àwọn obìnrin ẹ̀sìn yìí ló wà gbà lọ́wọ́ wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nǹkan tó yẹ kó máa kà nìyẹn and opposite ní gbogbo nǹkan tí mo kà sílẹ̀ yìí kó tó di kó gbé ẹ̀sìn wá
ọmọdé tí ò bá tán á bá rọ̀bá nígbà táwa yìí kéré a máa sùn síwájú ta kò sólè kò sí nǹkan kan kódà gan gbogbo àwọn nǹkan táwọn bàbá ní bóyá wọn máa fi gbálẹ̀ wípé tó lè bá wọlé ó máa bẹ̀rẹ̀ sí ní gbálẹ̀ tó bá wá kí èèyàn ní àdúgbò ó máa ní ká wọnú mọ́tò ká mú wọn lọ sílé ibi tán ti àwọn tó àti jí ọmọ báyìí. You can imagine ìgbà tó gbé ẹ̀sìn dé kò sí nǹkan kan ẹ̀sìn tó gbé wá kò kọ́ wa bọ́n ṣe ń ṣe ìgò kò kọ́ wa bọ́n ṣe ń ṣe cream body cream nínú Bible àti Quran ò lè ríbi tó ti lè ṣe jíǹsì nínú ẹ̀ kí wá ní problem nígbà tí àwọn òyìnbó tó ń gbé ẹ̀sìn yìí sílẹ̀ tó ń dá ronú wọn òun lọ ó ti lọ di gbogbo kinní lọ ó fi ń dà lámọ̀ ríro ni ẹ wo iye ọmọ tó máa ṣe wòlímọ̀ fún nínú ọdún kan nínú gbogbo Nàìjíríà yẹn ilẹ̀ kò tó jíire ìgbà tán bá ṣe wòlímọ̀ yẹn tán kí ni ó gèèní kí ló gèèní gangan nínú ẹ̀ Saudi Arabia not the prayer ló rẹ̀pù Saudi Arabia ń lo ọpọlọ wọn pẹ̀lú owó tí à ń kó lọ síbẹ̀ ní àwa òde àwa amukumẹ́kọ̀ọ́ tá à ń kówó lọ síbẹ̀ Saudi ń lo owó wa láti lè fi tún ìlú wọn ṣe ní kí Saudi stop láti máa lọ síbẹ̀ for good 50 years ẹ máa rí ibi tí Saudi máa wà wọ́n wá fowó yẹn kẹfì máa tún lè ṣe just common sense wọ́n ti máa sọ pé Allah kó tó di wípé aláàdé kó tó di pé ọmọ aláàdé òun ló ti ń jẹ́ orúkọ tán fún wa yìí orúkọ tí ò ní meaning wọ́n fún wa lórúkọ orúkọ àwọn ẹlẹ́bọ wọ́n ti ń ṣe ẹbọ kán tó bí ànábì orúkọ ẹbọ lànábì fúnra rẹ̀ ń jẹ́ àwa máa yangàn lórí ìyẹn à ń bá wọn jẹ́ sake name ẹlẹ́bọ ẹ̀dẹ̀ ní káwa má ṣẹbọ tiwa sísà mi ẹ ronú dáadáa o gbogbo àwọn tó bá inbox yín ọ̀rọ̀ lọmọ ilé tí ń jẹ ẹni kan wá pàdé yín níbi ibi tẹ́ ti jọ pàdé báyìí ni ẹni tó bá fẹ́ bá yín sọ̀rọ̀ torí tẹ́ bá lọ wo inbox yín sí wọ́n ti máa sọ oríṣiríṣi síbẹ̀ ọ̀rọ̀ rí ẹ̀rí rè ní gbogbo nǹkan tí à ń sọ yìí káwọn bọ́ síta èyí tó bá jẹ́ kí níbẹ̀ bọ torí wípé làákàyè èmi ò dẹ̀ lè blame wọn because èmi náà tẹ̀ rí i bóyá tó bá jẹ́ bí 6 years ago 7 years ago tẹ́ bá mi sọ gbórú nǹkan báyìí mo lè tí n bá lè pè lọ́wọ́ mo lè ṣe tí n bá ní igi lórí gan mo lè fọ mọ́nítọ̀ òun lórí torí gbogbo ìgbà yẹn náà èmi náà wà nínú oko ẹrú mi ń ṣàìmọ̀ fọlọ́kọ mo mọ̀ pé gbogbo àwa tá wà lórí platform yìí kò ṣe bí kí 20% kó máa mọ ohun mi lásán. mo ṣe rí ìyá wa kò fowó rọlá inú mi dùn gẹ́gẹ́ bí àfa àgbọn ti ṣe dáhùn ìbéèrè wọ́n ní ká lọ pe àlálẹ́jọ́. ọ̀sẹ̀ ọtí dáhùn. so inú mi wá dùn ánsà tí mo láìkì ní ánsà yẹn so màá gbé yín lọ sínú Quran 33-36 ibi tí àfa fi sọ̀rọ̀ yẹn so kẹ́yìn gẹ́gẹ́ kà á so ṣe rí àyà tí mo gbé wá Quran Suratu Azab 33-36 àjùkà lẹ́yìn so ẹ̀ka káwọn èèyàn gbọ́ ẹ máa kà dédé kí ọmọdé máa bá yín tu kí ẹ máa kà díẹ̀. It is not for a believing man or woman. Onígbàgbọ́ lóbìnrin àti lọ́kùnrin. When Allah and his messenger decree a matter to have any other choice. Tí Allah àti Muhammadu bá ti pàṣẹ ẹ̀ka sí wàhálà. Indeed, whoever disbelieves Allah and his messenger has clearly gone far astray. Ẹ ti rí ìdí tí táàfà fi sọ bẹ́ẹ̀ fún yín lẹ́ẹ̀kan. So tálà bá ti sọ̀rọ̀ nínú Kùránì ẹ má lọ lọ́rùn á lù yín ni wọ́n ní ká lù yín ni kò jù bẹ́ẹ̀ lọ tó ti yé yín báyẹn so now ẹ lè máa rò pé sànàbí náà lù ìyàwó ẹ̀ ṣó lù ú àdìtì yẹn gùn ni ní ìbá gbé wá bọ̀ máa fún yín kẹ́ lọ kà tó bá ti délé ànábì fún aláàrẹ ó na ìyàwó ẹ̀ tó fẹ́ lọ́mọdún 6 Àìṣà wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ ilẹ̀ pé ẹ lè fọmọ yín lẹ̀ kí wọ́n fẹ́ lọ́mọdún 6 kan máa bá ẹ sọ pé kí ló dé ó ṣe máa wá rí bẹ́ẹ̀ àbí. Bẹ́ẹ̀ni. bọ̀kátì lọ sí ibẹ̀ yẹn ẹ̀kọ́ àdìtì yìí kalẹ̀ ogun bí Aisha ṣe na àbí bí Muhammadu ṣe na Aisha òjíṣẹ́ Allah ṣe na Aisha ẹ̀kọ́ Súnà Ànàsà. mi mọ̀ ń ṣe voice note dáadáa Súnà kí ni. Ànàsà. Okay. 3964 3964 ẹ máa rí bí Aisha ṣe na Allah nínú. mo lè dọ́gbọ́n gbé fásì ibi nínú ẹ̀yẹ gan mo lè dọ́gbọ́n gbé fásì ibi nínú ẹ̀yẹ nìkan gan wá. so Surah An-Nisa 3964 ṣé ẹ ti kọ́. bẹ́ẹ̀ ni mo ti kọ́ kalẹ̀. so tẹ́ bá lọ ka àdìtì yẹn dáadáa so a ṣàlàyé bí òjíṣẹ́ Allah Muhammadu bó ṣe ná Aisha
so inú mi dẹ̀ dùn pé ẹ̀yin náà ti mọ̀ lálẹ́ yìí pé Allah àti fi bó ṣe rí àti fi hàn yín. And I hope I'm talking to people who are, intelligent for sure. I'm sure you're very intelligent. So the process of the matrix in itself is to create an environment, an egg. The hen or whatever, the chicken is built within that egg. The matrix is to build that right, or build that cocoon in such a way that all your actions and inactions, right, is within the confines of that cocoon. And so when you make a choice, it is not your choice. It's not your choice. It's not your choice. The cocoon has already programmed that this, going by the necessary inputs from father, mother, environment, social media, TV, audio, workplace, friends, families, evil people, and so on, is already conditioned in such a way that if at some point in time, maybe you did not say, okay, I met Jesus at my younger age, it is very, very possible that when you get probably to the secondary school, where your parents really have no direct influence, or maybe very little influence, that you will become it. When you're not going to university, where they don't even have any influence at all, it is very sure that most of these things that so ye at university and I'm sure many people who went to university in Nigeria or polytechnics in Nigeria can corroborate what I'm saying. So everything is already managed already. And so when you say, okay, look, I gave my life, no, you didn't. It was not a choice of yours. It was an expectation. It was an expectation that if we put this output, if you keep on giving this output, if you keep on giving this input, this is the expected output. Anyway, just like when you are going in manufacturing process, you put the butter there, you put the bread there, you put the flour there, you put the yeast there, you put the salt there, you put the eggs there. You already know where it's going to come at now. You know the output. So it is no choice of yours about what is going inside the platter. We know that at the end of the day, bread will come out. We know at the end of the day, it's going to come out as bread. Now, I now define on which kind of bread. So basically, what we are trying to say here is that you need to tap out of that matrix, which is the so-called environment that this system, this colonized system, this Christian system, this Islam system has built around our mind. And the only way, basically, is to look into yourself. And the only technology that is available for you is that ancestral link. Where do I come from? Why am I here? Who battered me? What is the language my ancients were speaking? What happened to me? What happened to them before the advent of Christianity and Islam? Where was I? Where was my forefathers before they came in, before the invention happened? What language were they speaking? What were they doing? What were their thoughts? What was their spirituality? How were they talking to the divine? How were they talking to nature? How are they linking themselves? How did they become, did they grow old so well that there is no disease in one form or the other? How did they be able to give birth without any issue? How are they be able to remain sane before the invasion? If you do not have this thought within your mind, you will still be locked within the matrix.
because it is that point, that origin of yours, that is where should be your link. Your history did not start from Cain and Abel or Adam and Eve. It did not start from Jesus. It didn't start from Islam. Your history started way back, all the way from when Olodumare wanted to make the earth. And those earth, the earth that we live in now, we have people who Olodumare and Wenrumole that came in to form the length and breadth and the fabric of this society. That is where you are coming from. And that is the people you must link with. And that is why I am here today. And that is why Babalawo Pelumi is here today. Is because we have also made that link. If everybody, like I said in the last edition that we had, if everybody makes that link, just imagine the development, the expansion, our mental capacity, our strength that we will have today. I was just checking something online just a while ago about black inventions and black inventors and their invention. All right. And I saw one page here that says paper, Africans, chairs, Africans, alphabet, Africans, medicine, Africans. It to interest me, Jugoni. He said civilization, Africans. Civilization, Africans. Yeah. Now, there's something that Timmy said, which I'll go back to. He said, okay, what did was this what somebody was saying? I don't know whether she was the one, thinking that, okay, she said that, okay, that the whites respect women more than men. And I asked her, okay, in what context are you talking about? Okay. Is it the same? Oh my. Do you know the conquest the church did over centuries and how they put women who has maybe some some psychic abilities? They were calling them witch, and even in your Bible, the Bible says that do not suffer a witch to live. Yeah, not to live. How do you categorize a witch? Who is a witch? Somebody that just have, like me, you and I now will be categorized as a witch for sure. Those women had psychic abilities. Yeah. They are witches. According to Christian. So the conquest of the church basically was, in fact, if you go and read about it, was eradicated lots of women because of their psychic abilities. And the Bible enforced that by saying that suffer a witch not to live. As in, the moment you see a witch, just go to the den, just call the person straight away. Burn her at the stake. And you will get to see that in many of the history of the church, the England and whatnot, you will see many of these things happening there. It's there all over the internet, and they don't deny it. It's there. It's their past history. Right. So we as Omoerumole, we need to understand that, number one, like I mentioned, that we are a superhero. And every superhero has his or her own weakness. And how do you know your weakness? How do you know your AWO? Ifani, Lamatimo AWO. How do you know that, okay, the deity or the Orisha that you are linked to that can empower you? Fano Latimamo. And that's why Tífà ní wípé gan pàápàá ń pé Ifá gangan ni ohun Olódùmarè. Bẹ́ẹ̀. Ó ní odù kan tí mò ń kà recently. So I saw something on TikTok where he visited a place, Ìpàpọ̀. Okay.
I was like, so there's a place like Ipapo, I think it's in Oyo or Kyogo or somewhere like that, and it's there in Ifa. Ben. It's there. So I don't know how long Ipapo has been as a town or as a council. Yeah. But it's there in Kilo Dunyegono. It's there. That okay, somebody he did something, and when he and when he did the Ebo, everything worked out well for him. It's there in Ifa. So Ifa not only captures our history, it also captures the essence of why we are here on this planet and what we indeed came to do. So for anybody who is still dilly-dallying and about it, I don't know what else to say, Babalawo Balumi, about it. Yeah, I'm sure you've really tried, you've really helped. You've said enough already. Oni ọ̀rọ̀ díẹ̀ tó fún ọlọ́gbọ́n. Now